Inti a fe bara wa so ohun na ni pe awon ona wo ni I ma lo be Saare wo abi te to sin awon muslimi si I ona wo melo lo pin si ona melo ni bi be Saare wo ona melo lo pin si ninu Islam awon afa wa nu esin won pin si ona meta alakoko ohun ni ibewo to je ti sharia to ba ofin Islam lo alakoko lele elekeji ohun ni ibewo to je ti ayadale ti bidia ibewo Saare to ni bidia odi meji eleketa ohun ni ibewo to je ebo ebo ponbele ni bibe Saare wo to je pe ebo ni alakoko ta pe ni ibewo to je ti sharia to bo ofin Islam mu ohun na ni pe kini kiyan lo be Saare wo ni bibe wo pe o fe ma fi ranti ijo gbende arikiyamo ni pe ijo keyin bo aniyan to da lo sibe ni pe kin lo be sawon Saare wo ko le ma mu mi se ranti pe ijo keyin ijo gbende arikiyamo se kini o nbo ati pe ko da niyan pe o fe lo sadua fun oku yen ati gbogbo awon oku muslim ba pata lo fe lo sadua fun ni bi Saare yi aniyan to lati da lo niyan eleyi ni ibewo ti o je ti sharia ti islam se lofin alakoko ni ṣugbọn to ba fi daniyan pe ohun fe lo pe olohun oba ni bi Saare yen ibi Saare to hun lo yen ohun fe lo sadua nbe ko hun lo pe olohun oba nbe ni eleyi ziyara adadale ni abewo adadale ni oni bidia ni odi meji eleketa to ba fi je pe aniyan to da lo si bi Saare to lo bewo ko fe lo be Saare wo aniyan to wa di se mi ni pe ohun fe ma lo pe awon oku to wa nbe ohun fe ma lo pe won ko hun sadua ko hun doju adua kan pe awon gogan lohun pe yato si olohun oba to se pe ni ohun nikan lo leto si ka pe eleyi o ti di ziyara elebo ibewo ebo lele o ti se ebo pelu olohun oba so ninu awon nkan to je ma je mu ziyara awon ni pe kini e gbodo di gari pe a fe se irin ajo lo be pe o fe travel lo se ziyara yan oku kan a gbodo se ninu awon nkan be to tu do tu wa ninu awon ma je mu ohun na ni pe kini a gbodo ma se nto ya pa sharia Islam nibe a gbodo ma se nto ba eni ti ba ti ya pa sharia Islam a gbodo se kini a gbodo se ndi Saare so awon ona ti Saare pe awon anibi Saare ibi Saare pele be Saare awon oku wa gbodo se nbe so awon ona ti bibe Saare wo bibe ziyara za awon ite abi Saare to je ta muslimi awon ona to se kini to pin si lati kai su fun jele a gbodo se nkan kan to ba ni bi Saare aya fin to fese rin le pe kini o wa nu ibewo Saare to je ti sharia Islam.